Kúnlé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi pè mí wá síbí báyìí? Mi ò sọ fún pé mo fẹ́ jáde o. Yes, I'm sorry to disturb you, you know. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti fẹ́ sọ tẹ́lẹ̀ tipẹ́. Mo kàn fẹ́ rí ẹ fún kékeré kan ni. O fẹ́ bá mi sọ̀rọ̀? Yeah. Kí ni nǹkan náà? Ó ṣe gan. You see, ṣé mo ti délé náà sìn àti máa lọ bí ọjọ́ mélòó kan. Wọ́n á ti observe àkọ́kọ́ nípa ẹ̀. Mo rí pé ó láwọn ìwà kan tó jẹ́ pé tọkùnrin bá rí a fi nífẹ̀ẹ́ sí, a fi fẹ́ràn ẹ̀ sí. And o lè ti gbọ́ ilé rí tẹ́lẹ̀, o lè ti gbọ́ rí, o lè ti sọ létí ẹ̀ rí, you know, you're beautiful. As in, tọkùnrin bá rí ẹ̀, a fẹ́ tán ìwòlẹ́ mi. Excuse me please. Can you go straight to the point? As in, kí ni gbogbo ẹjọ́, kí ni gbogbo àròyé, kí ni nǹkan tó dá lé lórí? What do you want from me? Kí ló ṣẹlẹ̀? Yes. To go straight to the point. I love you. I will make me at ká wà closer jù báyìí lọ. Mo fẹ́ mọ̀ ẹ́ kí wọ́n náà mọ̀ mí, ká relate. We can actually work things out between us. Jọ, ó dàbí ẹni pé mi ò gbé dada. Oh, as in, o fẹ́ mi or something like that. Good, exactly. As in, for real, and like seriously, I'm madly in love with you. Seriously. And like for real and seriously, you are mad. You are insane. Ó ti ya wèrè finally. Ajá máa kú ẹ o. Ìtúrú kí ló ń ṣe ẹ̀yin small boys of nowadays tẹ́ ṣe bàjẹ́ báyìí. Ó máa bàjẹ́, ó máa gọ̀ sí rẹ̀ gan-an. Ẹ tiẹ̀ kí mú ẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ àtẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀. Ìwọ. Ṣé nítorí pé wọ́n ti ń pè ẹ́ ní graduate kan yẹn ló wá ń fún ẹ ní gut láti máa wá bá ẹ̀mí sọ̀rọ̀ bí? Ó wá lanu òṣì jáde, òun sọ yìí pé ẹ kìnnìkan níyẹn wọ. Jọ sọ fún mi, ṣé ní ayé tí wọ́n wà láyé tó wà ṣé o ní ẹ̀tọ́ láti fẹ́ obìnrin kankan láyé? No, tell me, ṣé o ní right láti kọ ẹnu sí obìnrin pé o fẹ́ fẹ́? Ìwọ rẹ̀ ò dá. Gbogbo irun ló kún mọ́ ẹ lágbárí, ò rówó fi shave. Àti ìwọ àti bàbá ẹ̀ ṣe bọ́mọ ọ̀dọ̀ lẹ́ ń ṣe bíbà. Yeah! Ò ń ṣiṣẹ́ lábẹ́ mi, ò wá ń bá mi sọ ipò fẹ́fẹ́ mi. Jọ sọ fún mi kí ni nǹkan tó fẹ́ fi tọ́ mi. Ololade, you see, nǹkan tó gbàtàjọ ni pé I love you. Kò ní dà fún ọ̀gbẹ́, ó jágbèrè ni. Can you imagine this? Ó ń bá mi sọ̀rọ̀ òṣì nínú ilé bàbá mi. Èmi, ó fẹ́ fẹ́ èmi ọmọ bàbá ológo. Mo gbé mo dáràn. Ó lọ sí wàhálà. Ṣì máa bá orí ẹ̀ dúpẹ́. Ṣì máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ ipò ó bá mi ní good mood. Nǹkan tó wá jẹ́ pé ìgbà tí orí mi wà upside down. Nǹkan tí màá ṣe fún ẹ lọ́sàn yìí. I will have pity. Now get out of my sight. Jáde kúrò mi báyìí. Ó ṣe fún bàtí. Thanks for that. Okay. Àbẹ́ ìwé ó dàbí ké. Eléyìí, ìwọ yìí, èmi máa fẹ́ wọ̀ yìí. Ló máa lọ máa lẹ̀ dí mọ́dádì mi nulẹ̀. Èmi láyé mi, irú èmi sórí dọ̀tí olóòrùn yìí. Ìwọ kan dáadáa tó dàbí àkísà ẹ̀. Kò sí wàhálà.